Bájẹ̀ Class. Bájẹ̀ Gudẹ̀ sórí Gàkán TV. Lórí YouTube. DACEA. Adani, dami lọ́wọ́ abini. Ó lo Adabi bí n bá dẹ̀jẹ̀ lé lóyún. Kí gbogbo àwọn tó ń dún koko lọ sẹ́wí ẹgbẹ́jẹ́ mọ́gbọ́. Bẹ́jẹ̀ Adabi. Gàkán TV ló gbé jáde. Gbogbo ẹ̀dá tó ń fẹ́ bọ́ lọ́wọ́ Èkó. Àti ogun ẹ̀jẹ̀. Ó jà. Gàkán TV lórí YouTube ni ẹja lọ. Àjẹ Bòró. Àjẹ Níkà. Alẹ́ bí oṣù fún akẹ́kárí. Alẹ́ bí oṣù fárígá o. Igba ìṣiṣi ni tó fẹ́ dènà dọ̀wọ̀. Ó fẹ́ fi kú ṣèfàjẹ ni, kì wá ń ṣẹ̀wọ̀ nìkan, ẹgbẹgbẹ̀rún yín kò tó dá mi lọ́wọ́ dúró. Èkó di mẹ́ta kọ́bọ̀. Díje ló kàn. Díje lẹ́ran rúbọ. Ìkànnà lọ́wọ́ ò ní gbà. Kí wọ́n fi àwọn ọmọ tí ò lọ́gọ ṣèrúbọ. Ìrọ́kàn náà lọ́wọ́ ò ní gbà. Àyàfi kí wọ́n gbé ẹ̀yà lọlé. Èmi, igbá àyà ni mo máa gbà. Igbá àyà ni mo fẹ́. Ìyà lálẹ́ kí o. Àwọn ẹlẹ́mìí òkòkò fìròyìn ìkéde pápá ìsọyéró. Kí ló dé? Ogiri gbàdégede ìsọjí, òun ló yálulẹ̀, ló wó lọ ọmọkùnrin kan. Jesus.